Welcome back. If you're just joining us, this is Sunday Watch, and as you know, we bring it to you in both Yoruba and English languages. We have our guests here with us. This morning we're looking at neighborhood security. What exactly does it entail? If you and I do or play our part, do we really have any resultant effect that, will be of benefit to every one of us at the long run? Okay, I welcome Mr. Lukman Eniton Aminu, a security expert. You're most welcome. Good morning, Nigeria. To the program. He is the spokesperson of the Lagos State Community Policing Committee and the Southwest Regional Youth Coordinator of the Police Community Relations Committee National Headquarters. You're most welcome, sir. Thank you very much. To Sunday Watch. Thank you very much. Good morning. All right. We really will desire if you speak up, because a lot of people are waiting out there to hear you clearly. Okay. Good morning, Nigeria. All right. Thank you, sir. Okay. So when we talk about neighborhood security, what at the background level does it entail, and in improving our security architecture, what should we do at the grassroots? Okay, neighborhood security. We are talking about the security of our immediate environment, the safety of lives and properties of not just the inhabitants but also the visitors of that environment. Oh, okay. And that not is only what, the inhabitants, not but only also the visitors. Okay, so go ahead. And that is what we are really looking at. And we cannot just discuss this in absence of the citizens, because we know we have a lot in Lagos. We have a lot of security agencies, agencies. We will break them down and name them, and also share their responsibilities. But as much as we have those security agencies, their ratio to the population, really, that's true. Okay. So even if we decide to say we want to mount a policeman, a this on every street, you later realize that a street it over near is more than the total number of security men we have, who are government security men. So how do you now expect those people ki ojú wọn kó tó gbogbo ilé? Ojú wọn ò lè tó gbogbo ilé. So ki ojú wọn ba lè tó gbogbo ilé, nǹkan tí gbogbo wa ní láti ṣe ni pé let us join hands with them, kí a kún wọn lọ́wọ́, kí iṣẹ́ ìkó bá lè ṣe kíni, kí ó bá lè rọrùn. Kò wá sí bí a ṣe fẹ́ kún wọn lọ́wọ́ tí a bá rẹ́dì láti bá wọn ṣe, tí a bá rẹ́dì láti bá wọn lò, tí a bá rẹ́dì láti jẹ́ kó mọ nǹkan tí a rí kó tó di pé nǹkan yẹn di nǹkan mìíràn. So we have to always ensure that as we see anything, at the point of seeing, call their attention. Once you call their attention, they can mobilize and work on it. Not until ẹni tarí tó ń rìn kiri látàárọ̀ dé rìn kiri látàgò 2 àárọ̀ títí dago 4 ọ̀sán, a wá padà sọ lágo 7 ìrọ̀lẹ́ pé wọ́n yọ nǹkan lára mọ́tò. Àdè tí ń rí látàárọ̀ tá a sọ̀rọ̀ pé he is a visitor, he is a stranger, but kò ní ibi tí ó ń lọ láàrin àdúgbò wa. Kàn sí bí léèrè. Ibi tó ń lọ lágbègbè kò wá sẹ́yìn tó bí léèrè, kò sẹ́yìn tó pe àwọn agbófinró pé please come and act. It is all right. So gbogbo àwọn kìíní àwọn ojúṣe wa gẹ́gẹ́ bí èèyàn ó pọ̀ láti jẹ́ kí iṣẹ́ security, iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ policing as a whole ó ṣe kíni kí ó ba lè rọrùn. All right. Before I will ask you to, give us the number of security outfits that we have in Lagos State. The Lagos State government is doing wonderfully, but a lot of us out there still don't know how they operate. I know we have the neighborhood, they are, the myriad in their numbers. But you mentioned something earlier. You talked about whistleblowing in the community. When you see something, say something. But let's consider the security of that whistleblower. What way or what, strategy should such an individual employ in whistleblowing? So much so that he or she will not endanger his or her life. Okay, whistleblowing. If you see anything, yes, giving information to the security agencies has been made very simple, especially by the state-owned security agencies. Àwọn agbófinró, àwọn ọlọ́pàá,
àwọn DSS, àwọn army, gbogbo wọn. Even those that are state-owned in the state level, yes. àwọn NSCDC, àwọn LNSC, àwọn LASTMA, okay, in gbogbo wọn English. ló ní number níta. In English. Yoruba is still coming. In English. Okay. All of them have numbers, public numbers out there. Okay. And those public numbers, I can guarantee you of the safety of anything you send to them. So if you are scared of relating with the closest security agency around you, or the closest security man around you, you are feeling that person might leak the information. Send it to the central desk. Okay. The central desk will take it and push it to where it will go. Okay. And now, when the information, if you now want to claim that information leaks, tell me who will leak the information. Because even the persons at the central desk don't know who they are relating with in the first case. And at the same time, they are also very careful so as not to jeopardize their work or jeopardize the security of the state as a whole. So there are public numbers that these security agencies have that we can just go online, just check Army, Lagos, this, Lagos, Police, Lagos. Every time the CP goes to every occasion, it gives out his public numbers. Send message directly to the CP. The CP will just forward it to the desk that you pick it up. And don't worry, you just wait. Keep your time. Begin to count your time once you send your message. And you will see action. And that is why you must also ensure that you as citizens, you have these contacts. Go and pick these contacts. Save them on your phone. Save them as critical rescue, 1, 2, 3, this one police, soldier, so that immediately you need them, you can always pick on them very fast, reach out to them, and they will be at your call. Okay, where can people get this, easy codes? These easy codes, for Lagos, we have central control numbers, the 121, and I think the 767. Yes. Call the 121, 767 for anything you need. If it's fire, if it's thief you think you saw, if you are suspecting somebody, just call those numbers, 112 and 767. Just call those numbers. Somebody is waiting behind to pick the call. I have to assure Lagosians that over 100 people are waiting on that call. So if one person is calling, if your colleague is calling simultaneously, you see that another person will pick. Okay. And immediately they are picking, they are making the next move to ensure that the next man who you really need comes to your rescue. Okay. So, but we must have those numbers. So apart from those control numbers, the police also gives out a general number. The CP usually gives out a number that is accessible 24/7. I am very sure that if the CP wants to sleep for 5 minutes, somebody is waiting on that phone in case something comes up. That is why I say, when you send message, you just begin to check your time. In the shortest time, you will see someone come up to your rescue. And that is why we have these numbers. The same thing for the Army in Lagos, for the Air Force, for the Navy, all security agencies. There are 14 federal security agencies. And all the 14 have a contact number for each of the states. So when you go on their website, you Google it online, you will see their contact number. Give it a try. And you will see them act. Almost immediately. Almost immediately. Immediately. All right. So let's now come back to our communities. Now we have different security agencies in Lagos State, as you said. Let's mention a few of them and tell us precisely what their duties should be. Firstly, I'll mention the Nigerian Police Force. I'll say internal security. Total control of internal security is under the purview of the Nigerian Police Force. So anything that has to do with internal security, the first set of people you relate with is the Nigerian Police Force. However, there are situations where an incident is happening in this particular place, but the closest security agency around, or the security office around, is the office of the LNSC. Yeah. The Neighborhood Safety Corps. The Neighborhood Safety Corps does, let me say, 80% of what the Nigerian Police Force does. Just that they don't use arms. They can implement an arrest, enforce an arrest, and hand you over to the Nigerian Police Force. They can come in to calm down any crisis situation. They can come in for traffic control. They can come in for so many other things. One interesting thing to note is that I would say all the 13 other security agencies of the federal government were units in the Nigerian Police Force initially. So even the Army as a whole was an extract of the police. The Navy as an entity is an extract of the police.
The Air Force as an entity is an extract of the police. The DSS, extract of the police. EFCC, ICPC, they are extract of the police. NFIU, extract of the police, and many others. So that shows you how large the purview of the Nigerian police force is. So it is now when we now have specialized departments. The government now feels, okay, this specialized department, the volume of activities they have, they now need to expand their face. The government now makes it a complete agency on its own. That is why the likes of EFCC, just economic and financial crimes, nothing else. Basic. ICPC, corrupt practices, nothing else. Even the Nigerian Fire Service was a department in the Nigerian police force initially. When they realize, even when people have fire, until date, when people see fire, it's police, they usually police, yes, that's the first thing. So in the past, it was a function of the Nigerian, so it became like, even when they are trying to fight fire, they'll be distracted from coordinating the crowd. Okay, let us now separate those that will fight fire from those that will what? Coordinate the crowd. Coordinate movements in and out. Okay. That is why we now have those agencies standing on their own. Okay, you mentioned the neighborhood, Lagos Neighborhood Corps. They are seen virtually everywhere within our communities in Lagos. What kind of relationship will you suggest, especially now that insecurity is everywhere in the country? What kind of security, a relationship now will you prefer to strengthen and keep moving us forward as a people? Okay. For the neighborhood police corps, for those of us who might be, let's say, 30 and above, you know, in the past, they used to say a department in the police is called CID. Yeah. Till date, we still have the State Criminal Intelligence and Investigations Department, which people usually call PANTI. And the officers in those places, or in that particular department of the force, are not expected to wear uniform when going out for operations. They should just hang the ID card to identify themselves. Okay. And in the case of the neighborhood corps, the difference is just that they wear uniform. They scout for intelligence. So when we have intelligence information, if we relate with them, once they see it is something they can take charge of immediately, they will swift in. Once they see they can't move in immediately, they will hang around. If they need to undress, they will undress to be around, to be vigilant, while they call for backup. So the right person will be doing the right job while you are what? Relaxed. Relax. Okay. So it is necessary for us to engage them. We have them in, I'll say, all the 57 local governments in Lagos. Still, in those local governments, in some places, we have 3, 4, 5 substations of each of those corps, so that they'll be closer to us, so that we'll see them. You notice that even during the day, when people go out for their normal daily work, you see neighborhood men walking on foot, you see some on bike, you see some in their patrol vans, patrolling your streets, trying to watch out for your community to be safe, even behind you. So the best way we can relate with them, just because I said initially, the total number of men in boots or in uniform are less than the number of streets we have in Lagos alone. So what are you saying in essence? So what I'm saying in essence is that we as citizens, we need to always engage with them day in, day out. When we see something, we say something, so that they can act fast and ensure that that thing doesn't escalate beyond what is expected. Thank you very, very much. Okay, before I hand over to her, I want you to explain just briefly the relationship between all these security agencies that you mentioned. How is their security, how is their relationship like? Firstly, I want us to understand that there is a very cordial relationship among all the security agencies. At the level of the states, they have a round table where they all meet at the Security Council to discuss. At the level of local government, or let me say area commands, they also have regular engagements. They have by standard, monthly engagements. Monthly? They have on additional standard, any emergency, they have immediate engagement. Emergency, something happened somewhere, as the police is moving out, is also calling for backup. Sister organizations coming.
as any of them sees anything, they are calling for backup. Police, sister organizations, come join. That is the type of relationship we have in Lagos. All And that is why you see it is easy for someone in the neighborhood, for a military man to pick you on the street and hand you over to the next police, and he goes this way. Yeah. That's it. Adúpẹ́ ṣe tiẹ̀ tí lóyìnbó bí tí wọ́n kọ́ gbégbá yẹn ẹ̀yin náà ti mọ̀ wípé ó ti bọ́ sọ́wọ́ àtọwọ́dọ́wọ́ abẹ́ mọ́ gbọ́ láti bìkan ìtàdé ń sọ yìí ní wàrà ń ṣe ṣàní kọ́mọ́ ń kó bó ni kì í ṣọ̀rọ̀ tí ó pè rárá ìyẹn nínú ọ̀rọ̀ ètò ààbò láàárọ̀ yìí wọ́n ní ẹni bá ti mojú kíni ẹni bá ti mojú ògún òun náà nípa bìnírè òun ni a fi ti àárọ̀ yìí ṣe ní ètò ààbò pẹ̀lú gbajúgbajà elétò ààbò tí àgbéwá tí gbogbo wa mọ̀ wípé wọ́n ti ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà yìí wọ́n náà ọdún ni wọ́n tí wọ́n ń ṣe àìmọ̀ fún olóko nínú ètò ààbò bẹ́ẹ̀ ni a sì dúpẹ́ pé Elédùmarè ó ń gbà fún wọn. Alhaji Lukman Aminu ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. ilé ń kọ́ àlàáfíà ni. kí la ti ń béèrè fún wọn ní bílẹ̀ san bílẹ̀ ò san wọn láwọ̀ làwọ̀ àbí àdúpẹ́ nítorí gbẹ̀ náà ló tutù dáadáa báyìí yọ̀yọ̀yọ̀ Ọlọ́run àti máa fún yín ṣe ẹ ní dààmú bẹ́ẹ̀ ṣe ń ṣe wípé kó lè dáa fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pàápàá ní wòrùn Nàìjíríà yìí yóò dáa fẹ́yìn náà o yóò dáa fáwọn ọmọ yín àti ẹbí yín o ẹ jẹ́ ká mú báyìí àwọn ètò ààbò agbègbè wa tí báwo ni ò ṣe ní mẹ́hẹ torí pé wọ́n ní ó ń bọ̀ báyìí àwọn ọmọ làádẹ́ẹ̀dẹ́ àádẹ́ẹ̀dẹ́ ju tàtijọ́ lọ kì í ṣe pé bóyá àdẹ́ẹ̀dẹ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n tó yóò tún ṣe kí ni kó lè dán yín báwo la ṣe fẹ́ ṣe é torí pé à ń sọmọ ọdún ṣàǹkó lásìkò ọdún oríṣiríṣi ni àwọn àṣálù náà ni ó mọ ọrọ́lù ìlú lóríṣiríṣi àwọn ojú tá a rí ládùúgbò ọ̀nà wo la fẹ́ gbégbà tètò àbọ̀wò òfin ní mẹ́hẹ́. So àkọ́kọ́ ni pé bí a ṣe ń súnmọ́ ọdún kí Ọlọ́run jẹ́ kí ọdún kó bá wa láyọ̀. àmín Ọlọ́run àmín Ọlọ́run. káà náà wá gbìyànjú láti ṣe nǹkan tó máa jẹ́ kí ọdún bá wa láyọ̀. bíi. so látara àwọn nǹkan tí ó yẹ káà náà ṣe tó máa jẹ́ kí ọdún bá wa láyọ̀ ni pé àwọn nǹkan tí ó máa jẹ́ kí àdúgbò wa kí ó dàrú kí àwa gan kí a má ṣe. àkọ́kọ́ kí a mọ̀ pé ní ayé àtijọ́ a máa ń ṣe fàǹtí a máa ń ṣe kánífà táwọn máa wọ́de kiri láti àdúgbò kan sí àdúgbò nítorí bí ìlú ṣe rí nísìn à ń rọ̀ wá kí a jọ tí a bá fẹ́ ṣe òde ẹ jẹ́ kí a gba ọ́ọ̀lì kí a pe agbófinró a fẹ́ ṣe òde o àti gba ọ́ọ̀lì kí a ṣe òde wa nínú ọ́ọ̀lì lọ́dún yìí Ọlọ́run á ṣe ètò ká má wọ́de ẹjọ́ nítorí Ọlọ́run jẹ́ ká má wọ́de nítorí bí ìlú ṣe rí ṣé mọ̀ pé ní 2020 nínú COVID gbogbo wa náà la lè jáde bẹ́ẹ̀ni bá a ṣe lè jáde ṣákú ni àkókò sọdún rọrùn kábàlì lálàáfíà náà la fi jáde ńgbà yẹn kábàlì lálàáfíà kábàlì gbẹ̀ngbẹ̀ àlàáfíà la ṣe ní kíni ká má wọ́de lọ́dún yìí ká ṣe àwọn nǹkan tó jẹ́ pé ojú agbófinró wá lè ká ẹ̀wọ̀n bá wa tí a bá jọ wà nínú agbègbè tí a ti fẹ́ ṣe kíni tí a ti fẹ́ ṣe òde náà. tó fi jẹ́ pé a rọ̀ wá lọ́rùn tá a bá wà nínú gbọ̀ngàn kan a lè mójú tájù a mọ̀ yàtọ̀ sí àbí gbogbo rẹ̀ yóò ṣe kíni yóò dùn mọ́ra wọn. ẹ mọ̀ pé kò rọrùn fún àwọn agbófinró kí wọ́n máa tẹ̀lé yín lọ láàrin títì kí ẹni tí ẹ mọ̀ kó darapọ̀ mọ́ yín kí ọmọ ọ̀ta kó darapọ̀ mọ́ yín ẹni tó fẹ́ yọ fóònù lápò èèyàn kó darapọ̀ mọ́ yín ẹni tó rí gold chain lọ́rùn èèyàn kan tó wípé àfẹ́ ṣe nìyí kó darapọ̀ mọ́ yín àti wípé gbogbo àárín ni a máa wọnú ara wa a máa dàrú mọ́ ọ lójú kò ní jẹ́ kí iṣẹ́ wọn náà kó yọ ṣùgbọ́n tí a bá ṣe òde wa ní ojú kan ojú á ṣe kí ni ojú á ká wa mọ́ ẹni tó fẹ́ wọlé sáàrin wa gan a mọ̀ pé àyè tó ń fẹ́ wọ̀ yìí ó dàbí pé òun fẹ́ kóra òun sí wàhálà ni àṣà so ìyẹn ó jẹ́ alákọ̀ọ́kọ́ ẹ̀kejì ni pé àwa tí a jẹ́ aráàlú kí a gbìyànjú pé gbogbo nǹkan tí a bá ń ṣe kárí pé a ní ìbálòpọ̀ tó dáa pẹ̀lú àwọn agbófinró wa. ìbáṣepọ̀ tó dáa ibi tí ìbáṣepọ̀ yẹn ti wá bẹ̀rẹ̀ náà ni pé kí a máa ní nọ́mbà àwọn agbófinró tó wà ní agbègbè wa àti nọ́mbà àwọn agbófinró tí ìjọba tí wọ́n ṣe kí ni tí wọ́n gbé síta. tí wọ́n ti gbé síta ṣe ti ẹ̀wá ni wọ́n ń wò yín báyìí tí inú mi ti ẹ̀wá dùn kí wọ́n kú gbọ́ lẹ́nu yín gan fẹ́lẹ̀ yẹn ká gbé lẹ́nu tẹnu yín yẹn ni ó dàbí ẹni pé yóò múná dóko ẹ bá ń pè fún wọn. ẹ kọ́ lẹ̀ mú sórí o màmí. ìjọba gbé sí ìta 767 èje ẹ̀fà èje èje ẹ̀fà èje ìkejì ní 112 ọ̀kan èjì ọ̀kan èjì ẹ jẹ́ kí a save nọ́mbà yẹn sí orí fóònù wa if possible mo máa ń gba àwọn èèyàn ní ìyànjú pé ẹ lè save ẹ pẹ̀lú a tí nọ́mbà kan bá ti wà pẹ̀lú a tẹ́lẹ̀ ẹ save ẹ pẹ̀lú a bíi 3 sí 4 ó máa jẹ́ kí tẹ bá ṣe wọ orí contact yín báyìí òun ni àwọn nọ́mbà àkọ́kọ́
tí ẹ máa ṣe kí ni tí ẹ máa kàn lókè so kò ní jẹ́ pé ìgbà tí nǹkan ṣẹlẹ̀ ẹ máa tẹ fóònù ẹ máa lẹ́yìn wá nọ́mbà kà ẹ lè ṣe wàhálà láti wá kára. tẹ bá ti mú sí A. tẹ bá ti mú sí A àbí ká kọ́kọ́ fi bíi A mẹ́rin márùn-ún síwájú ẹ̀ kí a tó save ẹ̀ òkè pátápátá ló máa ṣe kí ni ní fóònù wa máa gbé sí. ẹ jẹ́ ká rí pé a ní àwọn nọ́mbà yẹn ní orí fóònù wa tí a bá wá rí anything gbogbo nǹkan kí nǹkan tá a bá rí tó bá ti yàtọ̀ tó ti rújú sí wa ẹni tó ń rìn kiri ládùúgbò látàárọ̀ yìí kò yé wa ẹni tó páàkì síbí báyìí látàárọ̀ ó páàkì síbí ó tan AC inú mọ́tò ó jókòó bẹ́ẹ̀ látàárọ̀ ta ló iṣọ́ tó jókòó látàárọ̀ 2-3 hours tó tan AC kalẹ̀ tá a wá pé àwọn agbófinró pé ẹ wá kò yé wa o ẹni jókòó inú mọ́tò yìí látàárọ̀ tó tan AC kalẹ̀ ó ti lo ìṣẹ́jú mẹ́wàá kò ì sẹ́ni tó mọ̀ ládùúgbò kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ládùúgbò kò sẹ́ni tó lè sọ pé ẹni tó wá wá rè bóyá ẹ̀yin gan ti fọgbọ́n bí wò ó ní òun dúró dé èèyàn kan ni tálẹ̀ tó ń dúró dé kò ṣeé dárúkọ. tí ó yìí dé. ìṣọ́ tó bá tún fẹ́ parọ́ fún yín tó bá lóun dúró de bàbá kinní kan ẹ béèrè orúkọ míì tí bàbá yẹn jẹ́ ẹ béèrè orúkọ ara ilé àbíyàwó àbáwọn ọmọ ẹ̀ kẹ́ bá lè ṣọ́ ẹ pé ìgbà míì àwọn tó máa ń ṣe iṣẹ́ aburú yẹn ọmọ akọ̀fẹ́ scam mi ọmọ akọ̀fẹ́ sáré mo dúró de bàbá Túndé ni Babátúndé èwo ń bẹ àìmọye Babátúndé èwo ó máa ṣe kí ni Asúnrakì ó fẹ́ pọ̀ jù pé tẹ bá kúrò ń bẹ̀ tó bá yẹ pé ó fẹ́ ṣiṣẹ́ aburú ni kíákíá bóyá ti rí bẹ̀rẹ̀ Babátúndé òun ò rí dáhùn yẹn ó máa ra kúrò ń bẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni ó mọ̀ pé ọkà ti fẹ́ fó. bọ̀bóyè kúrò ládùúgbò yẹn náà nǹkan tẹ́ni yìí ṣe náà ó rújú ẹ wo plate number mọ́tò yẹn ẹ pe ọlọ́pàá ẹ pe agbófinró kẹ ṣe kíni kẹ sẹ́ni plate number yẹn ẹni báyìí o ó ṣe nǹkan báyìí bíbá yìí o àbí nǹkan báyìí o lẹ́yìn yẹn o ó dà ipò sálọ lójú wa o. àárí àmọ́ bí gbà o ẹ ṣe bàbá wa ṣe mọ̀ pé tá a bá ń sọ àwọn ẹ torí wọ́n tá a bá rí nǹkan kan ká sọ nǹkan kan. bẹ́ẹ̀ni. àbí tá a bá ní à ń rí torí ẹlòmíì àní ojú ìtẹ́ jẹ́ pé ń rí tí gbogbo ẹnu ń sọ lójoojúmọ́ yìí kọ́ wọ́n bàjẹ́ wípé torí ẹni ọ̀rọ̀ ọmọ bàbá kan ní ibi báṣà ti fi iṣu sí ni ọmọ ogun àbí àyẹ ó ń sọ sódé wọ́n ń gùn ẹ̀ ń gbọ́dọ̀ sẹ́nu báyìí jẹ́ rí kó sà ṣe mọ̀ pé ẹnu yẹn yóò ga Ọlọ́run ṣàánú wa ni báwo ni ó fi jẹ́ wípé tí a bá ti sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó ń tá a kẹ́fìn rè pàápàá jùlọ àwọn àgbàlagbà ṣàpá àwọn ìyá àti bàbá àgbà wa àwọn náà wọn ti ẹ̀ ń fẹ́ gbà rárá pé àmọ́ orí nǹkan kan ọmọ mi wà kọ́mọ̀ wà ní wọ́n sọ lúwẹ̀dì ìyá sófó ládùúgbò ṣé wọn kọ́mọ̀ ìwọ̀n jẹ́ kí ìyá sófó kọ́mọ̀ ìwọ̀n lè mọ́ lọ rìn lọ́wọ́ alẹ́ kọ́mọ̀ jẹun yóò mọ̀ jìyà rẹ̀ ọ̀nà wo la fẹ́ gbà tó fi jẹ́ pé àwọn níta bá rí tá à ń sọ yìí ọ̀nà wo ni òfin ní wá padà wá di ìjà fún wa pé ìwọ ló sọ ojú ẹ̀ ajá. So àkọ́kọ́ nǹkan tí mo máa fẹ́ gbà wá níyànjú ni pé tí a bá rí nǹkan tí ó rújú sí wa mo ti pe àwọn nọ́mbà kan ẹ jẹ́ kí a mú àwọn nọ́mbà yẹn kí a pè wọ́n. kò dípẹ́ àwọn wá sọ́fíìsì yín kò wá ṣe pé gbà tẹ́ fẹ́ pe àwọn nọ́mbà yẹn kò wá ṣe pé máa bọ́ sáàrin títì ládùúgbò èmi mo fẹ́ pọlọ́pàá o. èmi nìkan lè mọ̀. ẹ bọ́nu ilé ẹ ṣe kí ni ẹ pè wọ́n àwọn ibi tó bá yẹ ká ẹ wò pé mo lè rí fọ́tò kíní yìí yà ẹ ya fọ́tò ẹ ṣe kí ni ẹ send ẹ sí àwọn nọ́mbà yẹn ẹ fi kí ni ẹ fi àwọn additional information àfi àtẹ̀jíṣẹ́ tó kún mọ́rán tó dán mọ́rán ẹ fi kún ládùúgbò yẹn má kọ̀ sọ pé mo rólè ládùúgbò mi o mo rólè ládùúgbò mi ní Òyìngbò ní street yìí ní area ibi báyìí ní street yìí ní nọ́mbà tó bá jẹ́ àwọn street tó máa ń gùn dáadáa púpọ̀ nú ẹ̀ ó máa ń níbi tó ti dá street yìí lérí àbí tó ti dá níbi báyìí so that ẹ̀ lè sọ pé Awólọ́wọ̀ òwe ilẹ̀ ti rí ẹni yẹn bí Awólọ́wọ̀ òwe ṣe gùn tó láti bí nọ́mbà 1 to nọ́mbà 700 ká ẹ wá nípa àwọn agbófinró lọ sápá ọ̀tún nígbà tó yẹ ká wà lápá òsì tó bá yẹ pé a ti sọ nọ́mbà area abẹ yẹn ó possible pé kí ni nọ́mbà area abẹ yẹn náà ló máa ṣe kí ni ló máa kọ́kọ́ dé sí. So àwọn nǹkan tí a bá jẹ́ kó mọ̀ tí àwọn nǹkan tí a bá jẹ́ kó mọ̀ bó bá ṣe kún tó ló ṣe máa jẹ́ kí iṣẹ́ wọn yá tó ní ò ní jẹ́ kó máa wá ilé tó yẹ ò yẹ kó máa wá kiri nítorí wọ́n ti ṣe kí ni wọ́n ti ní nǹkan táwọn ń wá ibẹ̀ yẹn o tòsí MTN office ni o tòsí báǹkì ni o tòsí ó ti mọ̀ pé ní street yìí táwọn fẹ́ wọ̀ o tòsí nǹkan báyìí làwọn á máa wá kiri landmarks ó dà bá. so gbogbo àwọn nǹkan yìí ẹ jẹ́ ká máa ṣe kí ni kí a máa gbìyànjú gbogbo nǹkan tí gbogbo àtẹ̀jíṣẹ́ tí a bá máa tẹ̀ fún ọlọ́pàá kó ṣe kí ni kó kún dáadáa so that àwọn náà lè ṣe kí ni wọ́n lè ṣe wàhálà kankan tó máa fi débi tí tó máa fi débi tó ń lọ ẹ ṣeun ó dà bẹ́ẹ̀ yé sọ torí pé ká má máa sọ pé bó ṣe ń ṣe wá ìgbóná ara ni mo sáré fi tẹ̀ ń ti ẹ̀rántí ń bá fi àti ń retí wọn látàárọ̀ àrí wọn ń bolẹ̀ ti fẹ́ rí wọn ńgbà tẹ́ ẹ fi àwọn gbogbo tó yẹ kẹ́ ẹ fi sí kó fi lè yé wọn láti débẹ̀ ní rọrùn ní fi sí ibi táwọn náà ti ń wá oríṣiríṣi ká ìgbà míì gan-an àwọn àgbà wọn dáǹsọ ẹ̀ náà
àwọn ọ̀daràn yìí náà àwọn náà lè wò pé àwọn ọ̀daràn pa wà ní àwọn ará bí yìí ń wá o àwọn náà bá sá lọ bẹ́ẹ̀ ni ẹ wà ní pé wọ́n ń ṣiṣẹ́ ẹ wo ọ̀bọ̀n làágùn o àwa ni ká ṣe kí ni ká fọwọ́sowọ́pọ̀ mọ́ àwọn agbófinró wa tábà tún ní ká tún wò pé àwọn tó ní wọ́n sọ àwọn agbófinró mélòó tiẹ̀ ni wọ́n náà kúkú tó péréte ni wọ́n kúkú pọ̀ náà ni wọ́n tiẹ̀ ní mọ́tò ọ̀daràn gan jẹ́ ó ṣiṣẹ́ ju tiwọn lọ yẹ kàn máa dákun ẹgbọ́n ṣé tó bò ní ṣé tó tọ́ ni àti pé àwọn agbófinró mélòó gan là ní báyìí torí pé tá a bá ní ká wò ìwọ ọ̀daràn yẹn ń fẹjú ni o òun fẹjú ni ṣé àwọn tó wà nílẹ̀ ṣé wọ́n kápá wọn. so àkọ́kọ́ ni pé àwọn agbófinró tí a ní pàápàá jùlọ nílùú Èkó yìí ní gbogbo stéètì tó wà Nàìjíríà yìí ìlú Èkó la gbófinró ti lọ́kọ̀ jù. ló sì ní ọkọ̀ ju ọkọ̀ tó ń ṣiṣẹ́ ní yanrantí. ìjọba ń ṣe ìgbìyànjú tó pọ̀ láti rí pé àwọn fún wọn lọ́kọ̀ lọ́dọọdún. gómìnà wa tiẹ̀ bí gómìnà ṣe ń ṣe tiẹ̀. Sàmọ́ Sango-Dùn náà lọ́yìn ṣe kí ni lọ́n ṣe tiwọn. àwọn ilé iṣẹ́ àgbìmọ̀ aṣòfin náà làwọn náà ṣe kí ni lọ́n ṣe ìgbìyànjú tiwọn. bó ṣe ń ṣe ìgbìyànjú tiwọn yẹn náà ìjọba gómìnà náà wọ́n tún dá agency kan lẹ̀ tó tún tẹ̀ láti rí pé àwọn bá wọn ṣe maintenance àwọn mọ́tò yẹn báwọn yẹn ṣe ń ṣe ìgbìyànjú tiwọn àwọn ará PCRC àwọn náà tún ṣe kíni wọ́n tún bá wọn rí pé àwọn bá wọn ṣe kíni maintenance láti rí pé gbogbo àwọn mọ́tò yẹn níjọba ìbílẹ̀ láàrin ìbílẹ̀ wa láti rí pé gbogbo àwọn mọ́tò yẹn ó ṣe kíni ó ṣiṣẹ́. ẹ̀kejì ni pé tí a bá ń sọ̀rọ̀ ń pa báwo ni àwọn agbófinró wa ṣe pọ̀ sí àkọ́kọ́ ni pé mi ò lè fẹ́ máa sọ pé nọ́mbà báyìí ìtorí security reasons nítorí ìgbà míì ẹni tó bá fẹ́ báyàn jà tó bá ti mọ iye sójà tó ń fẹ́ bá jà ó ti mọ nǹkan tó fẹ́ fi múra bọ̀ tí yóò bá ti mọ iye tó fẹ́ bá jà tá a bá yọ lọ́tún wọ́n pọ̀ sí tá a bá yọ lọ́sì wọ́n tún pọ̀ sí ayọ́wájú wọ́n pọ̀ sí ni so bẹ́ẹ̀ yẹn so kí a mọ̀ pé pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí náà ká tún mọ̀ pé ká dúpẹ́ fún pírẹsidẹ́ǹtì wa kí pírẹsidẹ́ǹtì wa tún fún gbogbo àwọn security agencies ní directive wípé kí gbogbo yín o kẹtù ṣe kí ni kẹtù lọ gba àwọn èèyàn sí pé àwọn nọ́mbà tó ń rí yìí kò ṣe kí ni kò tó president wa ẹ tún lọ ṣe kí ni ẹ tún lọ gba àwọn èèyàn sí so bí àwọn federal ṣe ń gba àwọn èèyàn sí ẹ máa rí pé àwọn state náà àwọn náà ti bẹ̀rẹ̀ sí sọ pé àwọn department agbófinró gbogbo yín náà a fẹ́ ṣe kí ni a fẹ́ gba èèyàn sí nítorí ìlú máa ń dùn tí ìlú bá tòrò a máa sùn a máa yan fanda a họrun a máa ṣòde inú wa máa dùn a máa farabalẹ̀ jó tìlú bá tòrò ní tìlú ò bá tòrò a lè ṣòde ká jó. wọ́n ní bẹ́ẹ̀ de òdùn gan bí ìgbẹ́ nílùú ń rí kó ló ń ṣàánú fún wa. àwọn olóye jẹ́ pé ìjọba ń ṣe gbogbo àwọn akitiyan yìí láti rí pé kí ni a ní àwọn agbófinró tí ó pọ̀ sí ọlọ́run àbá ṣe kí ni àbá wa ṣe ń rán. ẹbí tí ẹ sọ̀rọ̀ dé yẹn nú mi torí pé màmá wa wá bíbáyìí nígbà kan tí wọ́n jẹ́ ọ̀gá àgbà fún gbogbo àwa tí a jẹ́ òṣìṣẹ́ ìjọba pátápátá ń gbà náà màmá wa wọ́n wá síbí tí wọ́n bá wa sọ̀rọ̀ pé àwọn ọmọ wa ó yẹ ká mọ̀ wípé ètò ààbò ó ṣe kókó ẹ jẹ́ àyọ̀ǹda wọn pé kí wọ́n ṣe kí ni kí wọ́n káwọn darapọ̀ máwọn elétò ààbò kí wọ́n lọ ṣiṣẹ́ pé kán gba iṣẹ́ ìtọ́mọdé ìgbà kán gbà ní ọ̀kúnkúndùn pé wọ́n fún wọn láwọn oríṣiríṣi nǹkan ìwúrí ní àsìkò yìí tí wọ́n ṣàlàyé ń bí báyìí báwo ni ẹ ṣe rò pé àwọn èèyàn wa báwo lẹ ṣe rò pé wọ́n gba iṣẹ́ yìí sí ṣáwọn èèyàn wa ń darapọ̀ mọ́ yín láti gba iṣẹ́ elétò ààbò yìí. àkọ́kọ́ ni pé àwọn èèyàn wa àwọn òbí ẹ bá ń wojú àwọn òbí wa. wọ́n ń yanbọ tó pọ̀ bó ṣe wọ́n ń yanbọ tó pọ̀ tó púpọ̀ nù gbà tí púpọ̀ nù wọn bá láwọn fẹ́ sá lọ sílùú òyìnbó púpọ̀ nù iṣẹ́ tó ń yanbọ láti ṣe ń bí báyìí lọ́ọ́ máa lọ gbà lọ́hùn tí wọ́n máa lọ ṣe so lára àwọn iṣẹ́ yẹn náà níṣẹ́ ààbò tí wọ́n sá fún bíbá yìí èèyàn máa lọ sí ìlú òyìnbó á lọ enlist sínú army sínú ọlọ́pàá lọ́hùn á wá fẹ́ wálé lọ́jọ́ míì á wá fẹ́ káwọn tó wà ń bí kọ́ máa respect òun pé òyìnbó bọ̀ lòun àbí tòkun bọ̀ lòun iṣẹ́ tó yanbọ fún bí tó sá fún bí ó wá dèlú ẹ̀ lónìí ó wá lọ ń ṣe inú òtútù kàkà kó dúró kó gbárùkù ti àdúgbò tiẹ̀ kó rí pé ìlú ẹ̀ ó ṣe kí ni
ó dá sí ó kọ́kọ́ lọ tún lò nílùú ṣe ó wá fẹ́ dé sílé ó wá fẹ́ kọ́ wá máa yẹn tó bá fẹ́ kọ́ yẹn bí tó bá ti dé sílé wá rẹ̀ list padà sí bí báyìí náà kó wá ní experience tó ti ní lọ́hùn yẹn kó wá lò bí wá lò bí báyìí. torí màmá wa Sálù ń de yín màmá wa Sálù Abímbọ́lá ń gbà náà tí wọ́n jẹ́ ọ̀gá àgbà bẹ́ẹ̀ ni wọ́n wá síbí wọ́n sọ wọ́n ní àpapọ̀ àwọn òbí àti àwa ìjà ń gbà míì pé ìbẹ̀rù pé bẹ̀rù bójó ti pọ̀ jù pé kò sì sí bẹ̀rù níbì kankan pé ìjọba ti ṣe kí ni wọ́n fún wọn ní àwọn gan ètò ààbò tàwọn gan tún pọ̀ ju ti àwọn aráàlú lọ ṣó tòótọ́ ni ẹ bá mi bá wọn òbí sọ̀rọ̀. òótọ́ bẹ̀ ni pé nísìn ètò ààbò àwọn agbófinró wa ó ti ń pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ ìdí tó dẹ̀ ṣe ń pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ ni pé a ti ń rí àwọn ìpèníjà tí àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti ń ní òun ló ṣe jẹ́ pé owó òmúlọlé wọn lóṣooṣù wọ́n ti ń ṣe kí ni wọ́n ti ń bá wọn increase láàrẹ̀ náà ni pé àwọn irinṣẹ́ tí wọ́n nílò sí wọ́n ti ń bá wọn ṣe kí ni wọ́n ti ń bá wọn ra àwọn tuntun àwọn tìgbàlódé láàrẹ̀ náà ni pé àwọn tó jẹ́ àwọn aya wọn àwọn ọmọ wọn àwọn ìtọ́jú tó dáa wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ṣe kí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pèlú ẹ̀ fún wọn. ìyẹn ìjọba àpapọ̀ àbí ìjọba ìbílẹ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ àti tìbílẹ̀. irú ní ìpínlẹ̀ Èkó tá wà yín sìn wọ́n ti ń gbìyànjú láti rí pé gbogbo ọlọ́pàá pátá gbogbo agbófinró pátá tó bá wà lẹ́kọ̀ọ́ yìí automatic ní ipò máa ní health insurance scheme tá à ń pè ní ìlera Èkó lọ́fẹ̀ẹ́. irú àwa ń sìn tá a jẹ́ aráàlú àwọn máa ní pé àká lọ sanwó láti. bẹ́ẹ̀ni ṣùgbọ́n tí wọ́n ọ̀fẹ́ ni. tí wọ́n ọ̀fẹ́ ni. àtẹ̀bí wọn bọ́bá dẹ̀ ti ṣe fún bàbá ó ti mú ìyàwó. ó ti kárí ẹbí. àdúpẹ́. nítorí pé gbogbo àwọn kinní ó wà lára àwọn nǹkan tó gbọdọ̀ máa ṣe kinní tó gbọdọ̀ máa jàǹfààní nítorí àsìkò tí àwa ń sùn lé tiwa òun làwọn wà níta nínú ọ̀run nínú òjò lọ́sàn-án lóru láàárọ̀ tí wọ́n ń ṣọ́ wa. so a láti wo kinní nǹkan tí a lè ṣe tí a lè máa fi ṣe kinní tí a lè máa fi appreciate wọn. a máa fi dùn wọn ná. kódà láìpẹ́ láì jìnnà kọ́ lọ́ọ́ ṣe rọrùn a máa rí lára wọn tó máa gba national honour. àmín yóò rí bẹ́ẹ̀. àwọn ẹ̀mí ẹ̀yẹ national pé yes àríṣẹ́ lóòrèkóòrè kọ́ máa fún wọn wá fi ṣe kó rí wú fún wọn. bẹ́ẹ̀ni kódà mo sì mọ kan tó ti gbà nù wọn mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ó máa tún máa ṣe kí ní tẹ̀lé lékún sí i kò ń ṣe àwọn olóṣèlú nìkan ló máa gba national honour. àtòrí pé tó bá ń rí bẹ́ẹ̀ lóòótọ́ tí ìwúrí bá ń wà ẹ rí wípé àwọn èèyàn á fẹ́ máa ṣe kí ni darapọ̀ mọ́ akíní tó ti ń ṣèyàn iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ àbí ara yáyàn láti ṣe inú obìnrin gáàdì pé ọkọ mi ò yóò fọwọ́ sọ̀yà pé dáàdi ìwà iṣẹ́ báyìí ni wọ́n ń ṣe tó náà sì rí wípé gbogbo àwọn mùdùmùdùn àwọn ṣùmùṣùmù gbogbo ẹ̀ ń ṣe kí ni ó ń wọlé lásìkò ẹ̀sìn àwọn obìnrin àbí o ààbò tó péye látọ̀dọ̀ Elédùmarè tó náà lójú ìyá bàbá mi ní ìyá Ọlọ́run ọba ló ní security èdè ìlú ti wà nìyẹn pé gbogbo ń tá a bá sọ ìpátápátá náà Ọlọ́run ọba náà ni a kò ṣe kíni lákọjú sí kò sọ wa àmọ́ I love that. kẹ́ ẹ máa tilẹ̀kùn yín ẹ máa lọ bá wọn torí ẹlòmíì kò tiẹ̀ mọ nǹkan kan rárá nípa ká tiẹ̀ paramọ́ rárá fún ètò ààbò àbí fún àwọn ìṣẹ̀lẹ̀ kan jẹ́ pé kàn lè dédé jálu ni ẹ bá ń bá wọn sọ ní ìdẹ̀sí wà ní orí àpèrè láàárọ̀ kí wọ́n tún jàǹfààní yín pé tó o láti inú ilé gangan títí lọ sẹ́sẹ̀ kùkú ká tó máa sọ̀pínlẹ̀ ká tó sórílẹ̀-èdè bó o ní ká ṣe gbòdede ètò ààbò wa sí ká mú lọ́kùnkúndùn sí ẹ bá ń wojú wọn. àkọ́kọ́ ni pé mo máa ń sọ fún àwọn èèyàn yìí pé tí a bá ń sọ̀rọ̀ nípa bí a ṣe fẹ́ gbòdede ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ wa yìí àkọ́kọ́ ni pé ká rí pé ààbò ẹnìkejì kí a mú lọ́kùnkúndùn ju tiwa lọ. ká mú tẹnìkejì ju tiwa lọ. nítorí ní àìmọye ìgbà àwọn tí ó máa ń wá ṣe àwọn iṣẹ́ burúkú tá à ń wé yìí wọ́n máa ń mọ àwọn ibi tí wọ́n kì í lè wọ̀ nítorí wọ́n máa ti máa fojú máa ṣọ́ agbègbè wọ́n ti mọ̀ pé àwọn bíbá àwọn ilé máa ń wà nílé àwọn ilé yóò kì í sí nílé ṣùgbọ́n tí a bá fààyè gbà wọ́n láti wọlé ẹni tí ò sí nílé ọjọ́ tó bá yẹ pé ilé ẹni tí ò sí nílé ó ti wà empty ilé àwa tá wà lé ló máa ṣe kí ni ló máa wọ̀ tẹ̀lé ṣùgbọ́n tí a bá fààyè gbà wọ́n láti wọlé ẹni tí ò sí nílé wọ́n tiẹ̀ lílé wọ agbègbè wa rárá láéláé. so bẹ́ẹ̀ náà ni pé tí a bá ń fààyè gba àwọn nǹkan míì tí ó yẹ ká tètè dálẹ́kun láti bẹ̀rẹ̀ tí a bá ń fààyè gba pé kò kàn mí kò kàn mí ọjọ́ tó bá máa kàn ẹ́ kò lè sẹ́ni tó máa wà ń bẹ̀ láti ṣe kíni láti gbà ẹ́ lẹ̀ bó tó bá ti dẹ́kun ẹ̀ láti ìbẹ̀rẹ̀ pé kíni ó máa padà kàn mí kó tó kàn mí
kò gbọ́dọ̀ kan ara lé mi kò gbọ́dọ̀ kan ẹnì kejì mi ẹ mọ̀ ẹ́ pé kò lè padà kan mi. kò ní padà kan wá inú mi dùn sí eléyìí tí ẹ bá wa sọ ní àárọ̀ yìí ìyẹn ni pé tó bá yà ti ń gbọ́ gbégbégbé ká mọ̀ bá wọn gbé ká tètè gbé ní kíákíá ká má wàá gbé sí ẹ̀ǹkùlé wa àbí ká má tètè gbé sí ẹ̀ǹkùlé ẹnìkejì wa náà ni eléyìí tí ẹ̀ ń bá wa sọ ìfẹ́ ni olódébẹ̀ o orí gbogbo ẹ̀ pátápátá ó padà sórí ìfẹ́ ni o àbí ìyẹn ni pé ká fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa á lè fẹ́ jura wa náà lọ àbí bò ní ṣẹmọ bàbá wa Lukman Aminu àwọn náà ni wọ́n sọ bẹ́ẹ̀ lórí ètò ààbò ní àárọ̀ yìí má jẹ́ kí wọ́n ṣe tí ò dá sẹ́nìkejì ẹ kó máa wá ṣe kí ni kó wá ló mọ̀ jẹ́ tó wá máa kàn ẹ́ ta ló máa wà nílé ńgbà yẹn kọ́ ló ń ṣàánú wa bẹ́ẹ̀ ni ètò ààbò ṣe ṣe kí ni ó ṣe pàtàkì ọdún ń bọ̀ ó ń súnmọ́ wa ayọ̀ náà la fi ṣe lágbára lọ́wọ́ Aláwùrábí ṣùgbọ́n ká ṣe kí ni ẹ jẹ́ kí a ní ìfẹ́ ara wa ká fẹ́ràn ara wa ká fojú tólẹ̀ ká mọ̀ tí ó tọ́ sí wa ní àsìkò sí àwa yìí ẹ ṣeun gan ni àwọn rí yín bá yóò mọ̀ dùn kò ní kan. ẹ ṣé gidi gan. First lady. Thank you very much, Mr. Aminu. But before I will allow you go, yes, I just want you to, just briefly, when we have a secured neighborhood, what are those benefits for both the residents and the visitors? Because that was where you started from. I mentioned it in Yoruba earlier. I said when the environment is secured, you will be able to sleep and snore. You will be able to party happily. In some situations, when you look at countries that are under war or under siege, when they say they are even celebrating weddings, you'll be wondering, is this a wedding or a burial? But look at us in Lagos when we are celebrating burials. Even burial ceremony is a celebration. Fair, yeah. Big time. Big time. So when we now say it's wedding, it's a birthday, it's going to be much more bigger. You will enjoy yourself, you will marry well. But when you don't help the security agencies to make your environment more secured, when it is time for you to marry, you will also suffer it. You will not enjoy it. At times, for some of us in Lagos, we are blessed with traffic. It is a blessing. Blessed with traffic. Yes. You will set out of your office by 6 p.m. with the aim to enter by 7:30. And at times, 10:30, you are still on the road. When your community is not safe, 10:30, you will almost have IBP. But once your community is safe, 10:30, you will raise your shoulders and be walking in. Yeah, sure. You will not even be thinking somebody wants to steal my phone. Just like I tell people, it is when your environment is safe. That is when you'll be going home in the night and you'll be making calls. That is it. But once the environment isn't safe, it's not say you dare not. You'll be thinking, won't they even steal me as a whole? As a whole, talk how much more making contact to those at home. That is why it is important for us as citizens to ensure that we help the security agencies with intelligence so that they will make our environment so safe that even in the middle of the night, if PHCN decides to take power, we will carry our bed, bring it outside, and sleep outside. Thank you very much, Mr. Lukman Aminu, for your time on the program this morning. Thank you very much. Yes, neighborhood security is really important. Really, that's where we all can increase our security architecture and ensure that our community, our state, and our nation as a whole keep moving forward in all spheres of the society. Anita Buhari is my name. See you next week. By God's grace, enjoy the rest of your weekend and have a fantastic week ahead. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a ti ṣe ọbẹ̀ òun láàárọ̀ ìyá bẹ́ẹ̀ rí ó dùn gbọ́ngbọ́n kan sí wọ́n ní pé tí ètò ààbò tó bá ṣe kíni tí ètò ààbò wa tó bá múnádóko á sùn á hàn ọ̀ràn ni òun náà ni bàbá wa Lukman Aminu tí wọ́n ti bá wa sọ ní àárọ̀ yìí elétò ààbò tó jẹ́ pé wọ́n jẹ́ gbajúgbajà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ẹ wo ire ni o bọ́dún tí ń bọ̀ yìí ẹ ṣáàjà ṣe gbogbo nǹkan ní pẹ̀lẹ́ bùtù ayọ̀.
back to your natural diet. All these multivitamins and blood tonic, they are all derived from one plant or fruit or vegetable.